ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. ètò láti bí mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kó kọjá mọ́rí nǹkan fèrè bàbá rere káwí parí BGI TV we are the pace setter. Bàbá Gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa pápá dédé àsìkò yìí àsìkò gbòjò ọjọ́ ti rí ẹdẹ odóbí bóò ló ti rí lọ́dọ̀ ti yín o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé kan kẹ́ jẹ́ àjọjẹ̀ gbádùn ètò mìíràn tá a gbé wá láti ìkànnì BGI TV lórí YouTube tí à ń jẹ́ Gbàgédèmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, à ń jẹ́ Gbàgédèmọ̀ _22 lórí Instagram, a sì ń jẹ́ Bàbá Gbàgédèmọ̀ lórí TikTok. Ọ̀rọ̀ tó ń lọ náà lètò tí ẹ fẹ́ wò yìí ẹlẹ́ẹ̀kejì irú rẹ̀ rí lónìí nígbà tá a ti fi tàkọ́kọ́ síta ní ọ̀sán yìí. Náà ní àṣálẹ́ yìí mo sọ fún wa lọ́sàn-án pé a máa sọ̀rọ̀ lórí iṣẹ́ takuntakun tí àwọn agbófinró wa ṣe láti mú àwọn tí wọ́n fẹ́ dalẹ̀ Yorùbá rú tí wọ́n láwọn Yorùbá nation. Àwọn tí wọ́n jìjà agbára Yorùbá nation a mọ̀ wọ́n. Àwọn tí wọ́n sọ̀rọ̀ lórí Yorùbá nation a dá wọn yẹn mọ̀. Gbogbo ayé ló mọ̀ pé bàbá Bánjí Akintoye àti Sunday Gbogbo òun làwọn tí wọ́n spearhead ohun tó ń pè ní true original Yorùbá nation. Ohun táwọn sì ń dúró lé lórí òun ni welfare ọmọ Yorùbá káàkiri ayé. Òun ni pé báwo ni Fúlàní ni ogun wọn ṣe máa dohun gbàgbé nílẹ̀ Yorùbá. Báwo ni ẹ̀tọ́ Yorùbá ni wọn ṣe ní fi dùn Yorùbá mọ́ nílẹ̀ Yorùbá àti ní Nàìjíríà. Àti pé báwo ni Yorùbá ṣe máa gba òmìnira kúrò lọ́wọ́ Fúlàní amúnisìn tí wọ́n ń control tí wọ́n ń command gbogbo ìgbà. Ohun táwọn dúró fún rèé. Wọ́n sì ń ṣe lọ́nà ẹ̀tọ́, wọ́n ò ṣe lọ́nà jàgídíjàgan ká gbébọn ká máa yìnbọn kiri ká máa lọ gba secretariat bíi ti Dúpẹ́ Onítìrí ń ṣe. Àwọn ò ṣe bẹ́ẹ̀. Tó bá sọ pé rule of law àwọn yẹn mọ̀ wọ́n sì ń tẹ̀lé. Now a wá rí iṣẹ́ takuntakun tí àwọn agbófinró wa ṣe láti ìjọ Sátidé tí àwọn ọmọlẹ́yìn Dúpẹ́ Onítìrí tí wọ́n ti wọṣọ ológun tí wọ́n ti náwọn fẹ́ gba ilẹ̀ Yorùbá. Ní tí mo fẹ́ fi bẹ̀rẹ̀ ètò mi lónìí ni pé ẹ̀yin ológun wa ẹ mà kúṣẹ́. Kódà ẹ̀ṣẹ̀ tó jọ mí lójú wípé aṣáṣì lólógun ní ilẹ̀ Yorùbá. Àṣọ ọlọ́pàá wà nílẹ̀ Yorùbá, àṣà àwọn àmì náà wà nílẹ̀ Yorùbá tí wọ́n dẹ̀ lè ṣiṣẹ́ takuntakun báyìí. Torí pé oríṣiríṣi videos ni mo ti rí. Àkọ́kọ́ náà níjọ́ tí àwọn ará bíi tí wọ́n lọ dọ̀yà há wọn ní secretariat tí wọ́n láwọn fẹ́ gba secretariat. Nígbà tí apá Àmọ̀tẹ́kùn ò ká ọlọ́pàá join wọn, nígbà tí apá ọlọ́pàá nìkan ò ká a rí àwọn military tí wọ́n dé níjọ́ yẹn. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n dẹ̀ make sure pé àwọn overpower àwọn ọmọ àlè tí wọ́n jáde tí wọ́n láwọn lọ́mọ ọkọ Yorùbá. Ìbéèrè mi wá rèé o sẹ́yìn ológun ilẹ̀ Yorùbá wípé ẹ̀yin ológun Nàìjíríà tẹ́ wà nílẹ̀ Yorùbá. Ìbéèrè mi ni wípé irú bẹ́ẹ̀ ṣe expedite action yìí bẹ́ẹ̀ ṣe tètè ṣíra nílẹ̀ tẹ́ tètè gbàgbára lọ́wọ́ àwọn ará bíi. Ẹ jọ̀ọ́ sà, irú wàhálà bẹ́ẹ̀ irú agbára bẹ́ẹ̀ kí ló dé tẹ́ ẹ̀ sá fáwọn Fúlàní náà? Gbogbo wa ṣá mọ̀ wípé Fúlàní pa gbèjègbèjọ nílẹ̀ Yorùbá. Kódà àwọn ológun wa mọ ibi tí wọ́n wà nílẹ̀ Yorùbá. Tẹ́ bá dé gbogbo núgbó wa káàkiri
ẹ bá fúlàní gbogbo onúgbò wa. Lagos Ìbàdàn expressway fúlàní tó wà ń bẹ̀ ò ló ń kà. Bẹ́ẹ̀ bá dọ́nà mẹ́kọ fúlàní tó wà ń bẹ̀ ò ló ń kà. Bẹ́ẹ̀ bá dọ́nà gbóọ̀rà fúlàní tó wà ń bẹ̀ ò ló ń kà. Bẹ́ẹ̀ bá dòdò tẹ́ dẹ́kìtì fúlàní tó wà ń bẹ̀ ò ló ń kà. Bẹ́ẹ̀ bá dòṣogbo àwọn fúlàní tó wà ń bẹ̀ ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. In fact láti Ìbàdàn gbọ̀nà Jẹ̀bú Òde lọ sí Jẹ̀bú fúlàní tó wà ń bẹ̀ àwọn yẹn ti ẹ̀sọ́ bẹ̀ dílé permanently. Mi rò pé ní tí ò fẹ́ kú ó lè gbàbẹ̀ yẹn kọjá pé òun fẹ́ gbàjẹ́ bóde lọ Ìbàdàn o. Bó bá dé Ìbàdàn láyọ̀ kì í ṣe pẹ̀lú gbogbo ẹ̀yà rẹ̀ ló máa pé. Ẹ̀yin ológun wa ìbéèrè tí mo fẹ́ bi yín ni pé kí ló dé tẹ́ ẹ̀ lọ àrẹ́sì àwọn fúlàní yìí náà bẹ́ẹ̀ ṣe àrẹ́sì gbogbo àwọn ọmọ Yorùbá tó fẹ́ da ilẹ̀ Yorùbá rú yìí. Àbí ṣé ìbí kan jù bí lọ ni? Ẹ má ṣì mí gbọ́ o, bẹ́ẹ̀ ṣe kó wọn yẹn ìdùnnú tó ga ló jẹ́ fún mi. Lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́dẹ̀ ti ṣáàjì wọn fún treasonable felony lẹ́ti ṣáàjì wọn sí court. It is okay. Àwọn fúlàní tí wọ́n wá ń pa gbèjègbèjọ nílẹ̀ Yorùbá kí la máa ṣáàjì àwọn yẹn fún? Kí làwọn ń ṣe? Báwọn gbogbo àwọn tí wọ́n ṣe ń tán ṣe ní secretariat yìí bàbá ṣáàjì wọn fún treasonable felony kí la máa wá ṣáàjì àwọn fúlàní tí wọ́n ń pa mẹ́jọ mẹ́wàá dọ́gbọ̀n tí wọ́n ń jiyàn gbé tí wọ́n ń gba ransom tí wọ́n tún máa gba ransom tó ń gbà mí tí wọ́n máa pa ẹni tí wọ́n gbé tí wọ́n máa kóbìnrin tó máa réèpù ẹ̀ yamayama. Ẹjọ́ sà ẹ̀yin agbófinró wa ńlẹ̀ Yorùbá kò sí tó kàn mí pẹ̀lú other part of Nigeria. I am talking of my own personal region which is ilẹ̀ Yorùbá. Kí ni tẹ̀yin agbófinró ń bá wa ṣe sí irú bẹ́ẹ̀ ṣe expedite action tẹ́ ẹ̀ kó gbogbo àwọn arábí kódà the funniest part ló ní pé gbogbo àwọn tó sá lọ nínú àwọn tó wọṣọ ológun lọ secretariat gbogbo àwọn ológun wa ti kó gbogbo wọn pátá kódà bí wọ́n ṣe máa náà tí wọ́n yà mí lẹ́nu ẹ̀jẹ̀ ìjà yìí sí wọ́n kó àwọn kan ní UCH gbogbo ẹni máa fi hàn wá o wọ́n lọ dọdẹ káàkiri àwọn ọlọ́pàá yẹn dọdẹ kiri ni wọ́n kó àwọn kan ní UCH wọ́n kó àwọn kan ládùúgbò kan tí mi mọ̀ tàbí ẹ̀ta rí fídíò ẹ̀ wọ́n kàn kó wọn kiri gbogbo fídíò yẹn lèmi ti pa ìjọ. Mo wá fẹ́ kí àwọn agbófinró wa pé ẹ káre ẹ kú iṣẹ́ ẹ kú fọmọnìyàn ṣe irú iṣẹ́ tẹ́ ẹ ṣe yìí tẹ́ ẹ fi bá wa track down gbogbo àwọn abàlùjẹ́ yìí iṣẹ́ ẹ rẹ́dì láti bá wa ṣerú ẹ̀ náà sí àwọn fúlàní tí wọ́n ń pa wá kiri nílẹ̀ Yorùbá. Ṣé ẹ rẹ́dì níjọ́ wo lẹ fẹ́ ṣe bẹ́ẹ̀ fáwọn náà because ìtàwọn eléyìí ṣe ìjọ méjì péré and you track every one of them down. Ẹ sà àwọn fúlàní tí ń pa wá wá 10 years ago ẹni mélòó lẹ ti bá wa arrest inú wọn ó di mélòó tẹ ti prosecute ó di mélòó tẹ charge sí court ó di mélòó tí court ti convict. And mark you in tí mò ń sọ yìí pẹ̀lú nǹkan tó ń bí ọmọ Yorùbá nú ohun tí mò ń sọ yìí ti dá ìbẹ̀rù bojo fún ọmọ Yorùbá débi páwọn tó wà diaspora ò lè wọlé wá mọ́. Mélòó ni kàkà olórin kan ní mélòó ni ká wí mélòó ni ká sọ mélòó ni ká wí tí Fúlàní tẹ padà nù. Then a tún wá fojú ara wa ráwọn Fúlàní tí wọ́n lọ ń fi ẹran jẹ oko Yorùbá ǹjẹ́ á gbìyànjú láti arrest wọn náà. Ǹjẹ́ gbìyànjú agbófinró wa ǹjẹ́ make any attempt láti arrest àwọn Fúlàní mélòó lẹ ti arrest inú wọn mélòó lẹ ti prosecute inú wọn mélòó ni wọ́n ti jẹ́ẹ̀lì nínú wọn abẹ́tọ̀ ni wọ́n ń ṣe yẹn. Tó bá jẹ́ lóòótọ́ ni Nigeria government ready láti rid off Nigeria from crime all the criminals must be arrested irrespective of their creed, religion or ethnic groups. Ẹ má fi ẹ̀sìn tó ẹ má fi èdè tó ntó tí mú yín dán tó tó ìwó fún Yorùbá tẹ́ ẹ sáré kó wọn yìí ẹ rẹ́dì láti kó gbogbo Fúlàní náà bẹ́ẹ̀ ẹsẹ̀kẹsẹ̀ fún Dúpẹ́ Onítìrì ó ti di fugitive ó ti dẹ̀ tó declare wanted ẹ̀dọ̀ Gúmi tó ń pa àwọn èèyàn látijọ́ ètò lọ negotiate ǹjẹ́ ti declare Gúmi náà wanted náà ǹjẹ́ ti declare Gúmi wípé òun náà criminal ni
ẹ bá wa declare Gumi náà. Yes, ohun tó bó ṣe wà ní Líkì ló ṣe wà ní Gbàjà. Gumi ò deny pé wọn ò ṣara wọn. Gumi ò deny pé wọn ò mọ bí wọ́n ṣe ń jiyàn gbé Nàìjíríà. Toro negotiator ló pe rẹ̀. Ó mọ ibi tí wọ́n wà. Kẹ́ ẹ gbá Gumi mú báyìí. Gumi á máa mú yín dé hideout àwọn Fúlàní níkọ̀ọ̀kan. Kí lẹ ṣe sí ẹ̀yin agbófinró wa? Onímẹ́lò ní wọn tẹ́ ti mú. Tẹ́ bá gbọ́ pé wọ́n operate ibi kan, ṣẹ́yìn agbófinró náà máa ń sáré lọ bẹ́ẹ̀ ṣe sáré wá secretariat. Tó bá jẹ́ pé lóòótọ́ la rẹ́dì láti ṣiṣẹ́ ní Nàìjíríà, tó jẹ́ lóòótọ́ la fẹ́ kí criminals kó kúrò Nàìjíríà, a gbọ́dọ̀ ṣe partial, gbogbo wọn la gbọ́dọ̀ arrest. A ti ṣe tí Yorùbá ti bá wa fọlẹ̀ Yorùbá mọ́ báyìí nípa pé kódà wọ́n wọ hùwà kan yẹn bá wa mú wọn bẹ̀, ó dáa bẹ́ẹ̀, thank you. Ó yẹ bá wa ṣe bẹ́ẹ̀ sáwọn Fúlàní náà. It's a clarion call from all Yorùbás. Mo ń gbẹnu wọn sọ ní. Ẹ̀rù bọ ọmọ Yorùbá lójoojúmọ́ wọn lè lóko. Ẹ bá wa pa àwọn Fúlàní yẹn náà bẹ́ẹ̀, ẹ kó wọn bẹ́ẹ̀ náà. Àwọn Yorùbá ló perpetrate crime ló jẹ́ within 2 days you arrested every one of them. Within 2 days. Kódà àwọn tó escape ẹ wá wọn kàn déhùn akọ̀yìn ẹ mú wọn. Ẹ bá wa ṣe bẹ́ẹ̀ fáwọn Fúlàní náà. Ìgbà ẹ̀ la tó lè mọ̀ pé ẹ kì í ṣe partial. Àtọlọ́pàá o àtàwọn àmì. Àwọn ilé ìtẹ́ ẹ̀kọ́ yìí ẹ má fi wọ́n lẹ̀, ẹ má ṣojú ṣàjú fún wọn. Ẹ jẹ́ kẹ́ni tó ṣẹ̀ kó jìyà ẹ̀ṣẹ̀ ẹ̀ dáadáa. Wọ́n dìtẹ̀ gbàjọba ní ní tó bá tán bá ṣe fúnru wọn ní kán ṣe without giving them any amnesty. Látẹ̀nilẹ̀ wá káṣù gbogbo tó jẹ́ repentant Boko Haram. If it is true Nigerian government is serious about the security of this country. Tó bá pẹ́ lóòótọ́ ni Nigerian government fẹ́ kí security ìlú yìí kó strong, ni wọ́n fẹ́ kí wọ́n report gbogbo tó ń jẹ́ ti criminal ní Nigeria, everybody wọn ni kí wọ́n kó. Àṣẹ nìkan lọ́lọ́pàá bá kó everybody. Ẹ jẹ́ kí ọlọ́pàá kó everybody. Gbogbo àwọn tó bá ti jẹ́ criminal tó perpetrate crime, all of them must be arrested. Ẹ má dá ẹ̀yà kan sí o. Ẹ̀yin ọlọ́pàá látẹ̀lé ìlọ ẹ lọ máa arrest Fúlàní náà o. Bí Fúlàní bá tún pa méje mẹ́jọ tẹ́ ẹ̀ rí nǹkan kan ṣe sí adé oní partial ẹ̀yin ọlọ́pàá. Commissioner of Police Ìbàdàn, gbogbo effort tẹ́ ní káwọn ọmọ yín ṣe yìí, I am challenging you sir with due respect. Ẹni kí wọ́n wọnú igbó lọ káàkiri nílùú Ìbàdàn àtọ̀yọ́ state, kí wọ́n lọ máa arrest gbogbo Fúlàní tó bá wà bẹ́ẹ̀ náà bí wọ́n ṣe arrest gbogbo àwọn criminal Yorùbá yìí. And they should all be charged to court. Immediately tẹ́ bá ti arrest wọn ní kẹ́ ti máa display wọn bẹ́ẹ̀ ṣe display àwọn criminal Yorùbá náà. It is then I will know kò sí tó jẹ́ ethnicity nínú iṣẹ́ ológun mọ́. Stop giving them amnesty. Kò sí nǹkan tó jẹ́ repentant Boko Haram, kò sí nǹkan tó jẹ́ repentant Yorùbá nation fighter. Everybody wọn tó bá ti ṣerú táwọn Yorùbá nation yẹn ṣe àwọn ọ̀rọ̀ tó ń pa yẹn gbọ́sọ̀ àwọn yóò ń ṣe Yorùbá nation. Dúpẹ́ nation ni. So bí bẹ́ẹ̀ ṣe kọ́ criminal yẹn ẹ kó wọn lọ dágbá káyé má gbóhùn wọn mọ́ rárá. Bẹ́ẹ̀ náà ní kẹ́ ṣe ṣe fáwọn Fúlàní. It is then we can be happy in Yorùbá land. Nígbà yẹn la máa mọ̀ pé ṣe ìṣọ̀hún ọ̀bẹ nìkan jà fọwọ́ gún gbogbo olólójú. Ìjọba ṣe tán láti jà láti yọ gbogbo tó ń jẹ́ security kó Nàìjíríà. Láì kò ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ bá sì dá Fúlàní sí tí Fúlàní sì ń pa gbèjègbèjọ á jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá lóòótọ́ ọ̀rọ̀ àtàwọn àmì. Torí pé ìtú tí wọ́n pa láti jẹta ó yà mí lẹ́nu. Tí mò ń sọ lè má yẹ ẹ̀yin tẹ́ ń wò mí. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ wo bí àwọn kan sá lọ sí UCH nígbà tí wọ́n escape ní secretariat wọn ò lè gbalé wọ́n fo fẹ́ǹsì wọ UCH. Àwọn ọlọ́pàá káwọn mọ́bẹ̀ wọn mú wọn, ẹ máa fojú ara yín rí. Wọ́n tún lọ káwọn mọ́lé kan, wọ́n tún kó gbogbo irọ́ wọn tó ń lù kiri gbogbo gájẹ́tì wọn, gbogbo ẹ̀ ni wọ́n kó jáde. Mo wá wò pé ṣé ọlọ́pàá Nàìjíríà ló ṣiṣẹ́ báyìí? Tó bá jẹ́ pé effort yẹn náà kọ́ ló fáwọn Fúlàní ni wọ́n láì láti jọ yìí. Fúlàní á ti sáré kàbàkàbà kúrò nílẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá lè ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí o, kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ náà fáwọn Fúlàní wà láì kudos to you people. Ẹ bẹ̀rù wọn ni. Ẹ bá bẹ̀rù wọn o. Torí ìbọn tán gbé dání lẹ́yìn náà gbé dání.
àfi kẹ́ ẹ bá wa wá Fúlàní náà jáde o ẹ ti ṣe bẹ́ẹ̀ fún Yorùbá ti rí ó yẹ ṣe bẹ́ẹ̀ fún Fúlàní náà tó bá jẹ́ pé iléeṣẹ́ ní òṣè pàṣẹ ẹ ti ṣe dáadáa inú wa ń dùn bẹ́ẹ̀ ṣe fáwọn kírímínà tó ń pera wọn Yorùbá nation yìí I am just too happy Ọlọ́run dẹ̀ rí mo fi wọ́n ṣe lẹ́yà láti jẹta ni alọ́ wọn lárí àmì rábọ̀ wọn lágbára Ọlọ́run àfàwọn kọ̀ọ̀kan tí wọ́n kó bá tí wọ́n mọ nǹkan kan irú àwọn bàbá yẹn Ọlọ́run á yọ àwọn yẹn bẹ̀ ẹ ráwọn adín kírímínà tó jẹ́ pé fọ́lọ́wà dúpọ̀ Onitiri ni wọ́n alọ́ wọn lárí àmì rábọ̀ wọn lágbára Ọlọ́run bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ ṣe bá a ṣe fún Fúlàní tí mò ń sọ lè má yé ẹ̀yin èèyàn ẹ bá mi wo fídíò yìí kẹ́ ẹ gbà yẹ̀ wò. Kí lorúkọ ẹ̀ Ìdòwú pé John kò. inú UCH lẹ́ ń wò yìí o ẹ wo secretariat sí odindi UCH inú UCH lẹ́ ń wò ibẹ̀ ni wọ́n sá àwọn kan sá lọ síbẹ̀ ni wọ́n fún àwọn ọlọ́pàá lọ́wọ́ o ẹ wo tútà ọlọ́pàá ń pa o ẹ máa wò lọ. torí ẹ̀ mo fi ní kó máa rán torí ìyẹn rí ẹ̀kan lọ́wọ́ wọn ó dàbí ìjẹ́ bẹ́ẹ̀ tó náà lélẹ̀. wọ́n fo fẹ́ǹsì wọlé ni mo rí ìgbà tó fo fẹ́ǹsì wọlé àwọn àgbá bọ́ọ̀lù ọ̀wọ́ ni irú òbọ̀n yẹn ló jẹ́ ká sákò lórí fídíò. Bọ̀ kí ni security UCH ń ṣe táwọn ilé fi wọ ok security ni wọ́n fo fẹ́ǹsì wọlé. òun náà mò ń sọ. àwọn CSO kan látàrọ wọn. àwọn CSO náà ló lọ pè àwọn ọlọ́pàá. ìṣàwọn náà wà fún. wọ́n ti gbọ̀nà ẹ̀yìn báyìí. wọ́n á ti sá lọ wọ́n á ti lọ wọ́n wá bọ́ra lẹ̀ ni. ọgbà tó fo fẹ́ǹsì yẹn wọlé nù they still dey. àní wọ́n á ti lọ. wọ́n á ti lọ báyìí. tó bá fẹ́ máa gbọ́ yé máa tún kúrò ń bẹ̀ facebook ló wà lọ́wọ́ ẹ kó àwọn pọ́ǹpù yẹn ní pọ́ǹpù méjì. kátólì náà sì wà náà. àwọn kíní wọn náà ní they still dey there. sí kátólì àwọn kátólì yẹn. John. Adimu. Tilẹ̀kùn. Wọlé. Ẹ bá mi. Fọlálẹ̀. Bọ́bí jẹ́ olùgbọ́. Wọ́n ti kọ́ bàbá wọn. Wọ́n fẹ́ yà orí. Wọ́n sì wà nínú gbọ́ yẹn sẹ́. Mo sọ fún mi sẹ́, mo ní wọn kú ìjọ ọlọ́gbà yìí. Ìrìmẹ́ wọn pọ̀ sí. Bring am. I'm already been here, sir. I don't get the point in front of hand. Ọmọ yẹn ti láì bìtì bẹ́ẹ̀. Ó sì rìn lẹ́yìn kẹ́ ọ̀. Kò ní dá fún ẹ. Ìwé náà pọ̀ gbó kí lórí burúkú. Èmi sọ lọ́wọ́ di ẹ wá sọ níbi yagi plate. Yàtọ̀ bí ọ̀gbìn. Ẹ ti máa ń lọ sí ogun náà. Gbogbo ìdí wọn ni ẹ mú. Gbogbo ìdí wọn ni ẹ bí pé wọ́n lọ. Ibẹ̀ náà lọ sí Sambisa. Bí pé wọ́n lọ Sambisa. Anything. Bring your gun.
bring them out. Bring them out. Ẹ má da ẹ wo bí ẹ̀kọ́ sójú kan. Mọ́tò yẹn dà kàmá lóde. Tàkọ́kọ́ lẹ rí yẹn o, ẹ wo wàhálà táwọn ọlọ́pàá yẹn ṣe. Ibo míì ni wọ́n tún lọ yìí o, lẹ tún fẹ́ wò yìí. Kẹ́ ẹ wo wàhálà tí wọ́n ṣe eléyìí tẹ́ fẹ́ wò yìí, ó tó ọ̀nà bíi 6 tí wọ́n ti mú wọn kí gbogbo hideout wọn ni wọ́n ń wá kiri. The same effort yìí là ń pèpè kọ́lọ́pàá náà bá wa lò nílẹ̀ Yorùbá fún àwọn Fúlàní kílẹ̀ Yorùbá lè di ilẹ̀ olómìnira, ilẹ̀ tó jẹ́ pé ẹ̀rù ò ní bà wá mọ́ pé Fúlàní máa jí wa gbé. Àwọn eléyìí sì ó ṣú ọ̀pọ̀ ti rí wọn mú tán. I am too sure wọ́n ti kó wọn báyìí. Ẹ̀rù wọn ò bà wá mọ́ rárá. Ẹ̀rù ò bà anybody pé wọ́n tún máa padà wá. But àwọn Fúlàní ńkọ́ kí ló dé tí wọn ò ṣerú wàhálà báyìí lé wọn lórí. Ó yẹ tó máa wọ ẹlẹ́ẹ̀kejì. Gbogbo ẹrù tó wà mẹ́rin máa kó jáde. This is what they wear this morning. Imagine. Ó sì pọ̀ káàkiri. Nítorí olóò sponsor. The owner of this house should be their sponsor. Must be their sponsor. Imagine. Ogun tó ní this guy. Oya, máa yẹ gbogbo mọ́tò ẹ̀ kẹ́ máa kó ẹrù ẹ̀ sílẹ̀ ìfúnwa díẹ̀díẹ̀. Gbogbo fún àfihàn àwọn pàtó fẹ́. Drop everything there. Sílẹ̀ kí ẹ máa wẹ ní tìfọ̀ náà. Iṣẹ́ ni kẹ́ ṣe. Ẹ ṣáà máa ṣe gbin tẹ̀ ṣe lọ. Ẹ wà hàm sí ẹ. Ẹ máa wo gàjà, ẹ máa wo gbogbo ẹ̀. Ṣájà wọn kọ. Ẹ fún ìgbà tó bá ti wèrè. Bàbá mọ́tò dé bá wọn kò ní o. Èmi bàtà ní kó. Èmi bàtà ní. Àwọn ọmọ ayé náà máa di ọjọ́ tó lè gbé ìdílé 8 days. Wọ́n ti kọ́ wọlé wá. Wọ́n wà ní sọ́jà àjàgbé. Kí ló wà níbẹ̀ yẹn? Jàjàjàjàjà mẹ́ta sẹ́yìn. Wọ́n ti jalè gbé náà. Ẹgbẹ́ wá sí. Májú. Ìtọ́lọ́pàá wò ní. Ìtọ́lọ́pàá wò ní náà fọlọ́pàá. Ẹgbẹ́ rẹ̀ kó jọ fún wọn. Ó yá. Nínú ilé ìdájọ́ gọ́ọ̀sìláìtì. Wọ́n wá ní gọ́ọ̀sìláìtì ní ọlọ́jà. Kọ̀ wáyé ní májì. Tí kì bàjẹ́. Ṣé kó tó yàtọ̀? Ó yàtọ̀. Ọlọ́pàá wá ní gbogbo lónìí. Ẹ̀sán kó fi sùn. Àwọn òrìn pààyàn lágbára Ọlọ́run. Ó yẹ ikú ẹja kó. Ẹja àṣìṣì bàbá ìka ló máa dé sínú ibẹ̀ yẹn. Má jà wọ́n. Ilé ewu là ń gbé. Ẹ wo ibi tí wọ́n wà káàkiri tí wọ́n lọ mú wọn. Ṣé lè ṣe é rí, ṣó ṣe é gbọ́, ṣó bójú mu? Ṣó yẹ ká máa rí irú nǹkan báyìí? Ẹ wá wo effort tí àwọn agbófinró wa ṣe láti kó gbogbo wọn káàkiri bẹ́ẹ̀. Tí wọ́n bá ṣe irú effort yẹn fáwọn àwọn Fúlàní nǹkan kí láàrú kó máa ṣẹlẹ̀. Ni mo ṣe ń fi àsìkò yìí pé ẹ̀yin agbófinró wa ẹ kú iṣẹ́ takuntakun, mo yìn yín, mo lù yín lọ́gọ̀ ẹnu, ẹ ṣé ẹ káàbọ̀, ẹ kú iṣẹ́. But irú iṣẹ́ tẹ́ ẹ ṣe yìí láti fi bá wa round off àwọn tí Dúpẹ́ kó wọlé yìí tẹ́ẹ̀jẹ̀ kan balẹ̀ Yorùbá jẹ́. Àwọn Fúlàní tá a wá ní ń kọ́ táwọn ti wà bí over 10 years ago táwọn ti dalẹ̀ wò. The same effort
ní kẹ́ ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ but the same effort ẹ apply ẹ̀ sí àwọn inú igbó káàkiri àwọn Fúlàní base ibi tí wọ́n wà káàkiri yẹn ẹ apply irú effort yẹn síbẹ̀ kẹ́ ẹ bá wa feature out àwọn Fúlàní yẹn jáde ẹ wo bọ́n ṣe mú àwọn tí wọ́n àwọn méjì tí wọ́n mú ní UCH yẹn wọ́n ẹ sáré mú wọn irú ẹ̀ náà la fẹ́ kẹ́ ẹ ṣe fún Fúlàní because their menace in this country in this Yoruba land is just too much. Kọ́ wá kidnap eléyìí kí wọ́n gbowó lọ́wọ́ eléyìí kí wọ́n rape eléyìí gbogbo nǹkan yẹn it has to stop. Tó bá pé lóòótọ́ nílẹ̀ Yorùbá ní agbófinró tí wọn kì í ṣe partial kí apá wọ́n ti arrest àwọn ẹni kí apá wọ́n ti arraign wọn sí ní court kí apá wọ́n ti bá wa display wọn tí gbogbo press ti rí ẹ wo bọ́n ṣe tò wọ́n tó rẹwà bọ́n ṣe tò wọ́n jọ pẹ̀lú arms and ammunition tí wọ́n bá lọ́wọ́ wọn. We are expecting the same thing látọ̀dọ̀ Fúlàní kẹ́ ẹ kó wọn jọ rẹpẹtẹ bẹ́ẹ̀ kẹ́ ẹ wá display wọn fún wa kẹ́ ẹ dẹ̀ sọ pé ẹ̀sùn báyìí lẹ fi kọ̀ wọ́n o we are arraigning them in court tomorrow next tomorrow ká dẹ̀ rí pé lóòótọ́ lẹ kó wọn lọ court ká dẹ̀ rí pé lóòótọ́ ni wọ́n convict wọn because àwọn náà jẹ̀bi ikú látàrí gbogbo tí wọ́n ṣe àìmọye ẹni tó ti mọ̀ọ́mọ̀ pa lọ́wọ́ ara wọn dànù they kill at will kí ni ká sọ sáwọn yẹn sà kí ni ká sọ sí àwọn yẹn ṣe báwọn eléyìí púpọ̀ nú wọn gan àti rí wọn pé jẹ̀kùrẹ́ dí wọ́n kàn gbébọn lé wọn lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ mọ̀ yìí wọ́n gbébọn lé wọn lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe ń wà àwọn eléyìí they were not trained bẹ́ẹ̀ táwọn Fúlàní tàrí tó ń yìnbọn pààyàn gangan kí ni ká ṣe sọ̀rọ̀ wọn ẹ bá wa rí sí ẹ̀yin agbófinró wa ẹ má ṣe partial o bẹ́ẹ̀ ṣe ṣe fáwọn Yorùbá ìtẹ̀ wá wọn tàn yìí ẹ bá wa wá wọn ẹ wo lo the same effort fún àwọn Fúlàní náà as from today ẹ bá wa ṣe bẹ́ẹ̀ ká máa gbọ́ nínú news ká máa rí ní headline that ní Sangota Fúlàní 10 has been apprehended ní Lagos State Fúlàní 300 has been apprehended ká máa rí pé lọ́yọ̀ state nínú igbó Ọ̀yọ́ state wọ́n ti kó 500 Fúlàní Ondo kọ́ 1000 Fúlàní Èkìtì 1000 kódà gbogbo ayé a máa yin ẹ̀yin agbófinró ní pé tó Yorùbá a lè sùn sí ká máa hanrun àti láwọn military àti láwọn agbófinró the same effort tẹ́ lò láti arrest àwọn boys yìí ẹ lò the same effort yẹn náà bẹ́ẹ̀ ẹ wo bẹ́ẹ̀ ṣe máa náà tí wọ́n káàkiri gbogbo bí tẹ́yìn náà ń gbọ́ fèrèfèrè sí pọ́n lè wà ẹ wo bẹ́ẹ̀ ṣe máa náà ẹ ṣe bẹ́ẹ̀ náà àwọn ilé àwọn ti Fúlàní ò ní ìdí gbọ́ fèrèfèrè everybody knows they are in our butches ẹ lọ síbẹ̀ kẹ́ lọ ká wọn mọ́ àfi tó bá jẹ́ ń bẹ̀rù wọn lókù or àfi tó bá jẹ́ ti gbọ́ instruction látòkè that they are untouchable Fúlàní tó bá fẹ́ràn jẹko ẹ arrest ẹ ṣẹ́tọ́ ẹ̀ ní kó fẹ́ràn jẹko lóko ni kẹ́ máa sọ fún wa pé ẹ tẹ́ bá fi nǹkan sóko tí ẹran bá kú wọ́n lè wá arrest olóko gbogbo àwọn blasphemy law irọ́ tẹ́kọ̀ àwọn ògbárú ẹ̀ partial la kà sí fárí apá kan dá apá kan sí la kà sí fídíò burúkú táwọn òtọ́gọ̀ ọlọ́pàá kan ṣe tá a play láìpẹ́ yìí kì í ṣe tó dáa kí Fúlàní máa wò ẹ fún wọn lágbára ni although the video was done during Buhari's regime nígbà tí Inspector General Police jẹ́ ọlọ́wọ́ tó jẹ́ Fúlàní tí wọ́n ń lò fún oníkùmọ̀ ìgbà mọ́ páwọn tó wà ń bẹ̀ sìn àdúpẹ́ fọlọ́run Yorùbá ni wọ́n àtàmì o àtọ̀ police mo mọ̀ pé wọ́n lè sọ orú ẹ̀ láíláí wọ́n jẹ́ sáṣọ orú ẹ̀ tòrò bẹ́ẹ̀ ṣe wá ṣe ìpápàpà tó jẹ́ pé kú àwọn ará bíi ẹ bá wa kú àwọn Fúlàní yẹn náà bẹ́ẹ̀ láìpẹ́ yà fẹ́ rí wọn àbẹ́ ẹ̀ mọ̀ pé ìlú Inspector General Police yín ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ni wọ́n dàrú yìí làwọn Fúlàní ń dàrú yìí ni ẹ mọ̀ pé ìlú Chief of Army Staff yín ẹ mọ̀ pé bẹ́ẹ̀ làwọn àwọn Fúlàní ń dàrú ni ọmọ Yorùbá làwọn méjèèjì ẹ wà wíẹ̀ wípé ìlú Mr. President #1 in the whole nation ó làwọn Fúlàní ń dàrú àfi kẹ́ ẹ bá wa arrest wọn ilẹ̀ Yorùbá must be free from this criminal called Fulanis. Fulani herdsmen apanirun àfikẹ́. Then at the same time, fine, thank God you have declared Dupe Onitiri as wanted.
chairperson àwọn tí wọ́n ṣe treasonable felony ni ẹ bá wa declare Gumi náà ẹ declare òun náà as criminal kẹ́ẹ̀dẹ̀ proscribe Miyetti Allah as a criminal society bẹ́ẹ̀ bá ṣe méjèèjì yẹn nù wá dùn otherwise we still have impression that ìjọba yóò nọ́tánà ló control ẹ̀ you will still have awakọ̀ wà ó tá a ní impression ẹ̀ pé bàbá yóò ready láti bá àwọn northerners jà kò ready láti bá àwọn Fúlàní jà ó bẹ̀rù àwọn northerners that is our impression our impression wípé ẹ ṣì ń gba dictate lọ́tọ̀dọ̀ àwọn northerners but if it is true you want to prove it to us that you are in charge irrespective of northerner or no northerner you are in charge ẹ jẹ́ kí gbogbo nǹkan yẹn kárí ẹ ṣe normal ẹ jẹ́ kí àtìlẹ̀ Yorùbá o àti gbogbo àti Fúlàní o àti ẹ gbogbo wọn tó bá ti jẹ́ criminal ẹ kó wọn irrespective of èdè tó ń kọ́ máa sọ arrest every one of them it is then we can be very happy it is then we can trust the security and the government of the day. Now wọ́n bi bàbá Afẹ́nifẹ́re kí ló ń jẹ́ bàbá Bọ̀dé George wípé àwọn ọmọ yín tí wọ́n jáde yìí tí wọ́n claim pé Yorùbá ni wọ́n tó ń claim pé Yorùbá nation làwọn jà fún kí lẹ rí sí lóòótọ́ gbogbo àwọn pé bàbá Bọ̀dé George wọ́n support Yorùbá nation ṣùgbọ́n wọn ò takà àwọn tó ń ṣe wọ́n dẹ̀ mọ àwọn tí wọ́n wà ń bẹ̀ tọkàntọkàn tó ń ṣe tòótọ́ torí pé wọ́n mọ̀ pé perspective táwọn ti fi rí ilẹ̀ Yorùbá láti gba freedom perspective wípé kíjọba restructure ni wọ́n dẹ̀ mọ̀ pé perspective táwọn tó ń béèrè fún Yorùbá nation fi rí perspective pé kí Yorùbá lọ lọ́tọ̀ ni àti restructuring àti lílọ lọ́tọ̀ ibì kan náà everybody ń pawó sí tó bá restructure sí tí wọ́n ṣe regional tí wọ́n regionalize wa padà ẹ̀mí Yorùbá dáwà náà sì nìyẹn náà bó bá dẹ̀ jẹ́ Yorùbá nation náà ni Ọlọ́run padà ṣe Yorùbá dáwà náà nìyẹn náà ìyàtọ̀ méjèèjì kan ni pé nínú region a sì máa mú some percentage lọ sí Àbújá instead káwa lọ máa gbà látàbújá gbogbo ọ̀rọ̀ wa kán máa kó lọ Àbújá ká máa wá lọ gba kán máa yín ilé wa lọ́wọ́ bí ẹni yàgbàdo tó sì jẹ̀bi ni wọ́n ti kó punch of ọ̀rọ̀ náà lọ so kò sí tíjọba ṣe ń bẹ̀ tí ò pè Yorùbá but níbi tá a bá dé yìí ìgbé táwọn ọmọ Yorùbá ń ké ni pé ẹ jẹ́ á lọ lábẹ́ Fúlàní ó tún lè máa control wa because the so-called Fulanis they believe they hold this country the northerners believe Nigeria belongs to them èròǹgbà àwọn northerners nìyẹn wọ́n believe pé ilẹ̀ Nigeria o bàbá àwọn ló ní tí kì bá ṣe bẹ́ẹ̀ ni Northern Elders Forum wọ́n ní máa sọ pé àwọn làwọn ní 99% àbí 95% of Nigeria ọdún ìkan ara wọn kó sí wọn lẹ́nu o pé láyé wọn kàn má sọ bẹ́ẹ̀ mọ́ but impression wọn ni wọ́n sọ jáde yẹn and that is why they are punishing us in Yoruba land that is why they are punishing us that is why Yorubas are not happy means àwọn elite Yorùbá tán rí jẹrí mú lọ́dọ̀ ìjọba o but àwa tá a jẹ́ mẹ̀kúnnù we are not happy with what is happening to us káwọn kọ́kàn dé láti nowhere kọ́kàn máa wá yín kọ́kàn máa wá pa wá lóko ń bí báwọn àǹtí wa sùn báwọn ìyá wa sùn jáwọn ọmọ wa gbé jáwa fúnra wa gbé gbowó tó ní lárí lọ́wọ́ wa tá àgbà gan òòrò nípa máa tùjọ láyé pẹ̀lú ẹ̀ náà wọ́n á tún pa ẹlòmíì kò yẹ kó rí bẹ́ẹ̀ bàbá Bọ̀dé George náà sọ̀rọ̀ lórí nǹkan tí Dúpẹ́ Onítìrì ṣe ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá Bọ̀dé George sọ. Now, thank you very much, Reuben. I wish our nation well. You know, when one of my political sons in Oyo State sent the clip to me, I thought it was in Nollywood.
But when I now listened to the comments made by the lady who was all dressed in white and talking, I knew something terribly had gone amiss. You know, I see it as part of the teaching of civics and history in schools. You just don't go arrange for people to take arms against your government. It is treason. And the way they were even lucky that they called the Amotekun first before the police arrived. If it had been people from my old profession, they would have seen them as enemies and they would have fired at them. I was completely very angry because that is not the way you talk. It's your government. Government of the people, by the people, for the people. The lady too who was talking, she says she's Mrs. Abiola and Onitiri. These are resounding, well-known names in the western part of this country. So what could have driven them to that level? You are not in the country. You are telling them that you are declaring the kingdom of Yoruba or something. I thought it was like a joke. It's a bad dream. Naturally, yes, the Attorney General of the Federation is from Oyo State. The President of Nigeria today is also from the Southwest. So what on the globe would have driven them to that? My conclusion is that maybe they are not that educated. But when you listen to them, and I know the Onitiri family very well. I think the second son of the former politician, Papa, was my classmate in secondary school. I know their family very well. So listening to that and hearing what she's saying, kadan kadao, suru. You don't take up arms against your nation. Let her now come back home. Because these guys that have been arrested, they are going to be treated like, well, we pray for them, but it's unimaginable. I said, what? You brought guns? They were there with charms? Are they dreaming? It's unacceptable. It's the highest breaking of the law of the land. You can talk, you have that freedom of speech, you can express your opinion, and we have been doing that. That's the most sensible way to approach this problem. Everybody, including me, I know as a matter of fact that the constitution we are running is not working. It's more like a defined paperwork for a military organization. Why should everybody head to Abuja every month to collect their lages? It's not working. What has the president got to do with my local government here, or with the local government in Sokoto, or the local government in Bayelsa? No, nothing. Politics is local. And we want to see that the restructuring, everybody's been talking about it, is what the path we should take. But to start taking arms and now shooting people, it's a modern day Robin Hood. It's insanity. And I want to plead with everybody. Well, the investigation will go on. They must get to the end of it. What surprised me is the fact that this thing didn't leak to our intelligence department of this nation. They went, they carried their weapons, they were there in military uniform, nobody stopped them on the road. And you see the urgent need now for state police.
Because they couldn't have been meeting somewhere, no matter where. If we are well organized, like the state police, the SSS, they would have picked that and then come to terms and prevent it. But now they have carried it, they've gone beyond that. I don't know where they are going to be arraigned, but for real, it is treasonable. And the consequences for treasonable offenses is very damning. No, Very damning. For treason. Was it? For treason, the criminal code says treason? death. Yeah, it is treason. For treasonable felony, under sections 37 to 41 of the criminal code, the law says life imprisonment. All right. Chief Bodejo, thank you so much. Thank you for your for just stating and opening up the conversation this morning, and a number of things you highlighted, which I'd like to investigate or probe further. The first thing is that this speaks to a bigger concern, like you highlighted, on security. And I was going to ask you, having served in that space before, that how could this have happened, where a group of people would be emboldened enough to wear uniform and approach the government secretariat in a state, and were able to get to that point where they got to before they were accosted by local, by the Amotekun, and then the police, the army, the police got involved. It is mind-boggling, because at what point should they have been stopped, or could they have been stopped? Does it mean that any group of people who had access to things can just decide to walk into the secretariat and make at least some form of headway before being apprehended? That's one. The second thing I wanted to ask is dry. What they've termed it, according to Mrs. Modupe Onitiri Abiola, who in that video self-proclaimed herself as a widow of Chief MK Abiola, and talked about the fact that they had been given authority by God to set up the Yoruba nation. What antecedents has she had? Has she had conversations with anyone? I mean, Dr. Bati had mentioned Chief Sunday Gbogbo, Professor Akintoye have denied and just said they are not in that camp. Which kind of formation, or where did this formation come from? Were there any conversations heard? Were there whispers at all amongst the Yoruba community or community of elder statesmen like yourself? Thank you very much for your exposé. You know, what happened is a confirmation that we are, in terms of policing, in terms of intelligence gathering, the personnel so far, there's a shortage. What is the total population of the Nigerian police? What is the total population of the intelligence department at the national and at the states? Every political discussion is local. The need to establish very urgently state police, this is it. Because the state police will be people drawn from the area. They know the culture, they know the norms, they know the do's and don'ts in the area, and information gathering would be much faster. You can see how on the globe, with all the weapons they collected, where did they get them from? Look at the number of cutlasses in their vehicles. Where did they come from? But now, I'm sure they will be going through interrogation. There was even a young lady who was part of them. And the woman who was talking, like I said, I know the Onitiri family very well. In fact, the second son of the head of the Onitiri group was my classmate. And so when she said she's an Onitiri, I said, this is a household name in Lagos. And that she's married to Abiola. What a combination. So what on the globe, what if she thoroughly believes in this concept of the operation, she should head home. We must find out to the depth who organized this.
And until the 8th hour, when they now got there, started shooting with their flags, that arrested the attention of the public. Something is amiss. Something is amiss. So, first of all, you know, when I was, and I'm almost 80 now, when we were in primary school, there was the teaching of civics, your responsibilities to your nation, and the responsibilities of the nation to yourself as an individual and to your general area. We learn basic things. But now, I don't know whether they teach civics and they don't, I'm sure they don't teach civics, they don't teach history. So how would these young men, you know, be able to sensibly handle such discussions? And it didn't leak to the government until the 8th hour. Something is really amiss. Okay, sir. It is amiss. So Okay. we need to revisit ourselves as a country, revisit the programs you have for these children. If they had been taught the history, they would have known the consequences. When we had the crisis in Yoruba land, you remember the old fight between Baba Awolowo and Baba Akintoye? Where here? The birth of the Agbofinro and all that. Wet year period, yes. Wet year, yeah. That's what is going on. So And I want to advise Mr. President, just let them wake up. These things are meant, if you have had that as part of the curriculum for education, probably they will not be convinced to carry arms when you are not licensed to do it. Okay, And sir. But the truth has to be said, sir. Yeah. I think you made a very important point, and that's going to be the first thrust of my question. The fact that we're not even ready to talk about our past. You're talking about history, and I laughed because history was taken out of our curriculum for so many years. I remember the film on Biafra, Half of a Yellow Sun, how the film went through the census board, and most parts of it was censored. So we're not even ready to talk about our past. How do we move to the future? That's number one. So here's the problem about education. But secondly, the question I want to ask that is really shocking here is, why is it that everybody is so quick, anybody that needs fame or fortune of some sort, is so quick to quickly latch onto this bandwagon of secessionism? And it's not today we started it. We remember the case of a certain university student or a university leaver named Henry Adakaboro that had something called the 7-day, insurrection where he tried to secede from the country, the Niger Delta Republic. We also remember how it has now become a fashionable thing. In the times where people were fighting the Abacha administration in the trenches, we had the likes of some people bring banner for Oduduwa Republic. Return to democracy, it was the time of the Ralph Wazirike. And now we have Nnamdi Kanu and all of that. So why is it that it's so easy? Anyway, Sunday Gbogbo too has dissociated himself from this, as he's not part of this. And but he said, why is it so easy for everybody just to say, oh, we want to go on this bandwagon? Because what I see in the end is that after they do on this bandwagon, they become very famous. They become have a mass following, and it gets a lot of benefits for them. So why do we have a society that is so easy to latch onto this? Because it's now become the new hustle. All of a sudden, we now know an Onitiri Abiola. It's now public glare now. So why do we have this? Thank you for that question. I don't know what the government thinks is doing about educating the society. Teach them. Explain to them. History is a subject that educates and strengthens your knowledge about your relationship with your other fellow Nigerians.
tí àwọn bàbá ìbá lè sọ pé ó ya àwọn lẹ́nu, àwa náà tá wá jọ̀dọ̀ ńkọ́? Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Dúpẹ́, ó dáa kẹ́ ẹ fi lè ṣàríkọ́gbọ́n kẹ́ padà lẹ́yìn ẹ̀. Dúpẹ́ fi yín rúgbó ni o, Dúpẹ́ fi yín jìyà ni o, toró ń fún rẹ̀ di sin. Even àwọn tí wọ́n declare wanted, tán declare wanted, ìlú wo náà mọ̀ tán fẹ́ wá sí? Ẹni bá mọ country tí Dúpẹ́ wà, ilé ni àbí nílò òkèèrè, ẹ̀jẹ̀ agbọ́ ń bò lẹ́mọ̀ tó wà. Gbogbo àwọn tó ń tẹ̀lé pátá wọn ò rírí, gbogbo ẹ̀ tó ń tẹ̀lé pátápátá àti kí náà pè àjàkálẹ̀ àrùn ni o àti ìjìnlẹ̀ ni o, gbogbo wọn kò sẹ́ni tó rírí. Yorùbá ní ẹni tó bá dalẹ̀ kò ní dalẹ̀, ẹni bá dalẹ̀ ẹni tí ó dalẹ̀ ò ní dalẹ̀. Saheed ọmọ bọ́tà ṣẹ́gbọ́n tó ṣẹlẹ̀ sí i, ó padà para ẹ̀, ó para ẹ̀, kò sẹ́ni tó mọ tó ṣẹlẹ̀ sí dìse. But bí nǹkan yẹn ṣe ṣẹlẹ̀ ní secretariat yẹn, Saheed ọmọ bọ́tà para ẹ̀. Àmọ́ bóun náà wà nú wọn, bóyá ẹrù ló bà pọ́n bọ̀ wá bóun náà ni o, bíbá kan ni o. Bẹ̀ṣẹ́ gbàgbé wípé gbogbo wa àjọjẹ àjọmu látara Sunday Igboho ni. Gbogbo alájọ forúkọ Sunday Igboho mẹ́kọ̀ orúkọ, gbogbo adẹ̀ látara Sunday Igboho mẹ́kọ̀ owó. Ṣùgbọ́n akọ̀dédé rí pé Saheed ọmọ bọ́tà yà lẹ́yìn Sunday Igboho, ó dẹ̀ padà dalẹ̀. At the end of the day, ẹ̀wọ̀n tó gbẹ̀yìn ẹ̀, má fi kú yọ̀ mí, gbogbo wa là ń lọ. Òótọ́ ni, mi ò fi kú yọ̀ o, àmọ́ ẹni tó bá dalẹ̀ ò ní dalẹ̀ o. Ó ló ṣẹlẹ̀ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Onitiri, you people are following her blindly. Ọ̀rọ̀ tó sọ lẹ̀ ń gbọ́. Ẹ̀yin ò ṣe é sọ fún jọ́kan pé mọ́mí wa ẹ ti ẹ̀ wá, ẹ jáde síta kárí yín káyé mọ bí tẹ́ ẹ wà. Èèyàn jókòó sílùú òyìnbó, ẹ gbọ́ tí bàbá yẹn sọ, ó ló jókòó sílùú òyìnbó, oníwọ̀n declare nation ní ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ lóòótọ́ ni ẹ jẹ́ kí n sọ fact kan fún yín kẹ́yìn náà rori, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé. Tó bá jẹ́ pé lóòótọ́ ni Dúpẹ́ ní United Nations gbé Yorùbá nation fún Dúpẹ́, ilẹ̀ Yorùbá ló yẹ kí Dúpẹ́ ti wá ṣe broadcast tó ṣe yẹn, á dẹ̀ ṣe live, á ṣe live, gbogbo ayé á rí i tó ṣe yìí. Inú yàrá kan ló sápamọ́ sí tó ti ṣe. Then they never release that video until tí wọ́n arrest àwọn tó arrest yẹn. Ó release video yẹn láti tún fi bà tiwọn jẹ́ sí. Wọ́n ti ṣe video yẹn sọ́wọ́, kódà swearing in ni president Adélé tiẹ̀ tó lò. Wọ́n ti jọ ṣe gbogbo kinní yẹn. Swearing in tẹ́ ń wò yìí, until tí wọ́n arrest àwọn guys tó arrest yẹn, nọ́ṣẹ̀ wá ju àwọn fídíò yẹn síta díẹ̀díẹ̀. Ti swearing yìí mo ṣe rò bóyá ní òjànà ló surface tàbí jẹta. Broadcast Dúpẹ́ ìjọ Saturday yẹn ló surface. Swearing yẹn surface bóyá Sunday or Monday àná. Bẹ́ẹ̀ wọ́n ti ṣe pamọ́ lọ́jọ́ Friday. Torí tẹ́ bá wo speech tọmọkùnrin yẹn kà, ẹ̀rí pọ́jú Ẹtì ló pè, which is Friday. Wọ́n wá tọ́jú ẹ̀ pamọ́. Tó bá jẹ́ lóòótọ́ ni wọ́n ti gba nation, ìtàn wo yóò yẹ ká wò live, ó yẹ kó ṣe live. Bó tiẹ̀ jẹ́ social media náà ni wọ́n máa lò, wọ́n á máa ṣe live, gbogbo ayé á máa rí. Kò ní jẹ́ ló kọ̀rọ̀ kan ni wọ́n ti máa ṣe. For you to know that Dúpẹ́ ń tàn yín ni o, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé. Ẹ̀yin aráàlú òyìnbó tẹ́ ń kówó fún, ẹ kú àṣedànù, ẹ kú ànádànù o. Àwa tá a ní làákàyè tá a bá tún wá ń sọ̀rọ̀, ẹ tún máa wá kọ sí comment. Bàbá Gbàgede rọ, ẹ̀yin táyé yín ti bàjẹ́, ó máa tó yé yín, ojú yín máa tó là, a kú oríire. Mo ń gbọ́ tí ìyá Kogi tó ń pariwo lénìí, ojú tí Bánjí Akíntọ́lé, ojú tí Àtijáyé ìyá nation mo ní máa gbọ́ wèrè. Bánjí Akíntọ́lé, akíkí nìwọ, gbogbo yín ẹ̀ ṣe ẹgbójú yín síta. Ẹ jáde, ẹ jẹ́ káwọn èèyàn mọ bí tẹ́ wà. Kẹ́ ẹ fọ́nbù pé èmi ni president tuntun tí Dúpẹ́ yàn o,
ibi bàbá yìí ni mo wà ẹ̀yin security tó bá bí yín rẹ̀ wá gbé mi ebi ní jílẹ̀ Marcus ibi mo ti kó tọ́kì mo ti wà ní Nàìjíríà mo wà níbi báyìí nísìn ẹ wá gbé mi torí pé mọ̀ pé ti ní fact lọ́wọ́ tẹ máa fi fight government ó yẹ kẹ́ ẹ wá Nàìjíríà àti declare 2022 ẹ̀yẹ 2022 máa bọ̀ Nàìjíríà jẹ́ káyé mọ̀bí tó wà bó ṣe lọ declare wanted yẹn tí wo ò bá kí ń ṣe òpùrọ́ ní Dúpẹ́ wàá jáde wàá sọ fún ọ pé kò ní dìkẹ́ declare mi wanted torí pé mi ìṣara yín mọ́ Nàìjíríà kíní kan rè lọ́wọ́ mi kíní declaration rè tí United Nations gbélé mi lọ́wọ́ mo ti gba Yorùbá nation wàá jáde wàá sọ bẹ́ẹ̀ ò ní sá fún gọ́fìmẹ̀ntì ṣe bẹ́ẹ̀ fọkàn kì í lẹ́fọ̀ọ́ láwo ó ti gba Yorùbá nation náà wà jáde inú nation ẹ ni wọ́n ti ń declare wanted nation ẹ tó gbà náà tó ti ń declare wanted nation ẹ tó gbà ni wọ́n ti kó àwọn ọmọ ẹ tó ń kó wọn lọ ẹ̀wọ̀n nation ẹ tó gbà ó ní president ẹ tó yàn ládélé ní òtò jáde síta ebe ẹ ti gba nation kí dé tẹ́ ẹ jáde síta ẹ̀yin olórí kórí tẹ̀ǹtẹ̀lé náà ẹ̀yin ọ̀fọ́fúngbẹ́mu tẹ̀ǹtẹ̀lé ibẹ̀ ló yẹ kórí yín ti pé bẹ́ẹ̀ ló yẹ kó rí yín ti pé ẹ̀yin agbófinró wa ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ yín ẹ bá wa ṣiṣẹ́ lé lórí káwọn Fúlàní náà kẹ́ ẹ̀ fún wọn jẹ bẹ́ẹ̀ ṣe ń fáwọn Yorùbá ìjẹ ẹ bá wa ṣe kí Fúlàní náà kórógò kẹ́ ẹ bá wa kó wọn jáde bó a sùn báyìí a máa han ọrùn torí pọ́kàn wa balẹ̀ fáwọn agbófinró wa wà bẹ́ẹ̀ wọ́n ka wọ́n ṣù irú ẹ̀ la fẹ́ o láì ṣe bẹ́ẹ̀ mi ò ní trust yín o màá rí pé màmá máa fojú pé wà pàṣẹ màmá fojú ẹ̀ wò yín ni torí gbogbo àwọn èèyàn ló ń kígbe látijọ́ yìí àwọn èèyàn á dá oko Fúlàní àkó màálù wọn lọ́bẹ̀ á lọ tẹ ilẹ̀ wọn yánmayànmá á tún lọ kó ire wọn wọ́n á tún lọ wúre wọn kalẹ̀ wọ́n á jẹ wọ́n á fẹ́ràn jẹ kéèyàn dẹ̀ díjúdíjú kó máa wú pákí lẹ́ẹ̀lẹ́fẹ̀ẹ́ràn ẹ̀ pé kí màálù òun máa jẹ kéèyàn díjúdíjú kó máa ya àgbàdo kó tún máa wá bẹ́ẹ̀ dànù kókó fẹ́ràn kẹ́ràn máa jẹ́ ìka ní o ìwà ìkànnà pẹ̀lú ẹ̀ àdẹ̀fí bí ipa àlágbófinró ní Nàìjíríà ni àgbọ̀ káwọn agbófinró wa ṣe kó báyìí sí definitely ẹ̀ ń ṣe partial ní now ẹjà ẹ̀yin náà ẹjà ẹ wá wa arrest wọn kárí pé yes Nigeria Army Nigeria Police Nigeria Civil Defence Nigeria kìnnìkan all the security Nigeria securities have now woken up. They are now against and they are going after the criminals in Nigeria. Ìgbà ẹni nínú wa máa dùn. Bye bye you. BGI TV yìí mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para BGI TV mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kú kọjá mọ́rí nǹkan fèrè bàbá rìnrìn káwí parí BGI TV we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station ti dó.